Ladies and gentlemen, help me put your hands together. Help me put your hands together for my own brother. He has been far and wide. He came all the way from Lagos City to grace my event. Ladies and gentlemen, I have in the building. He's the finest, he's a graduate of Ladoke Akintola University. Make welcome, Yomi, Yomi, Yomi Olabisi, Yomi. Waba wa yo, waba wa koni, waba wa lulu, ori akwala titon, ati gwede. Come on now. Wajo, wajo, brothers and sisters, wajo, wajo, daddy and mommy, wajo, wajo, ladies and gentlemen, wajo, wajo, ori yetu gwede. Hey, yami, jiki, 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 kajo. Oh yeah, 1, 2, 3, 4, 5. Mele mele ni kajo. Kile mi volo du mariwe. Eh we mbo, oh gani pa fetila. Kile we, ki ma ishe small doctor. Oh ni chairman. Oh ganla, oh ganla, oh ganla. Boss, mo wari voba. Yomi Olabisi mo dupe ore ofe ni mo ri gba lowe dumare to ba mi se mo dupe olodumare lo ba wa se ogun esu to ba ta vele vele ogun orun oya e pa oju e ki won pa nu ma Okay. Yo mimi o ma lohun meji toju ogbe ori ti se yi ma ko yoyo o serious ko se duro wo e ma da mi duro e je yin luwa o ba o ba o ba ogun mi ba fi so redo dire la to ti do majority e te ti gbo e tun mi agbo ise oluwa ko ti eye ko ma ye mi mo ro titi osu mi o mi o ti e comprehend ni e gbo tani artist to go ila owo bawo le ra se un bi mo o ta lo le so memory card to nbe ninu opolo how many gigi eduwo beniyan se po to nle aye fingerprint papo Yanu la, what a mighty God we serve. What a mighty God we serve. Iyan mi jiajo, jiajo. Bobo mi jiajo, jiajo. Sister mi jiajo, jiajo. Oya jupa, jupa, jupa. Jupa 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 juse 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 gbese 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 oya e pareke foluwa pareke oya e pareke fun jesu pareke edumare dagun jare tete se nti mo fe tete dami lohun lasigo wa fun mi logo ogo titun ogo tuji ara Ogo 3G, Iro. Okay. Ogo 4G, Ara. Ogo 5G, Iro. Ogo 7G, ni mo fe. Dami lohun lasiko. Tete se fun mi. Iju eyi yato ko se fi sara ku. Eyi un bele ni o si un kan eyin eyan mi awon samari won o fi para se awon boys go safira eyan to da ma lo le ba wajo mokolo muke iju e
eyi yato ko se fi saragun eyi un bele ni o si nkan eyin eyan mi awon samari mo pe para se awon boys gan o sa fira eyan to da ma lo le ba wa jo mogolo mo ga eje ko mi an lo ni melo melo ko ma le laleju sọ pé yọ lọ bu jọ́sí mi pin padà múnjọjọ́ I wanna dance yo ijọ́ tí mo jó yẹn ò tó máa yájọ́ sí bàbá ògo ó yájọ́ bí dávidì ìjọ pẹ́ tó bí dávidì ìjọ pẹ́ tó lè jó bí dávidì ìjọ pẹ́ dánsì àmúbà mi ìjọ pẹ́ ọmọ aládòkè múnjọjọ́ jàre múnjọjọ́. Ọmọ aládòkè múnjọjọ́ jàre múnjọjọ́ ìjọ ọgbẹ́ bọ́ọ̀lù jẹ́ ó fòyàgò lánàá múnjọjọ́ ìjọ ọgbẹ́ bọ́ọ̀lù jẹ́ ó àìdí ọ́fíìsì múnjọjọ́. Ẹ tún mí agbọ́nà sí ìyá mi. The love way I get it for you, in no get it back to me. I go praise you, selele. I go de just de polongo, ma polongo. Padi mi go sumabi, leso leso. Kwi walo she, eto nilejo. Oh ya, waka jeje, omen jesu. Waka suma suma, go buka man. Baba re lo nile koye banda. Waka jeje, omen jesu. Waka suma suma, go buka man. Okay, now, everybody now, let's take this. Everyone now, oh yeah, look here. If I say, level may change. If I say, level may change, you'll be telling me this. Emma, you pay? Multi-elevate. Oh yeah, let's go. Multi-elevate. Moti elevate, I know hear you again. Moti elevate, level me to change. Moti elevate, kila we moti elevate. I go buy Bugatti. Moti elevate, Mara Benzi. Moti elevate, Mara Lesi Magodo. Moti elevate, Batura Lesi Lesi. Moti elevate, level me to change. Moti elevate, kila we moti elevate. Oh yeah, somebody had it. Eje ajo, alo re Jesu je, o tin ba, o wa ya mi. All right now, let's take this. Just repeat after me. So pe bese je kayin luwa, lora bese je kayin baba, bese.